terrori shiba shiba se ro ni shetan ni se ro ni shetan ni e pa itan ni alaji ti ku o alaji ma ti ku o ayin la ti ku o ro patapata ni ba re guje daso bori o ibi e ri o e ki gbe wa lo ori ko ni faun edo ki dungbin otutu ki meja lale odo ibi e ri o e ki gbe wa lo wadu le ba se ero ero lati fe gbo pe pa mo wura ti jade o ma jade lotun la o ni bayi mu tegun reku o ma dun mo lo olorun fun se e wo dede ton lu gba ton lu agidi gbo ton lu kini kan ton je o boye ba nkan ton wa ta mu deni e wa ro wa nti ton de lu ko jaganda ko di bayi to wa ke kini gbo te de se e wo de ade ngbo si na pe kan TikTok kan kini kan yede dede bo to je pataki won mo ko bi ti se won kan ma mese kan ma will mo ra won o ni de so o ni ton lohun ba yan o no re ma se agba ja la ni baba won be hun ti ni se orin lo je ko ngba de orin ngba to ngi se sare wa ma sare pada ni nkan ti yen gan ko sani ti o won ni le aye ni nkan ti yen gan ko sani ti o won ni le aye gbogbo da to ba ru rere ma so ri ani gila jayin la o je gbogbo kan lilu egba o de je gbogbo kan ni gbogbo wo gbogbo apapo gbogbo laye yi tori ko atalakowe o ati omode obirin o atagbalagba o ko se n to gba tali alaje ayin lo mo ni eyan kan wa la america te eyan mi ba de la america ko ni record meji to n be lo mi ma lo ba kajo ni lodo imade nibi ile ti ile alaje gangan ile aja omo wura ti ma lo ba ka lo sirisi lati ti kan from one ti de gbogbo edele emi na ti mo joko yi mo sumo opopo to ba je pa alaje ko ti pe bi o ti pe bi olorun ti pe won sodo ni o ti yeyin record ti ma ti ti o ma ti ja pe oruko ma ti yo ne lodo e ati be to marun si mefa but gbogbo nkan ti wa la kole o ti yeyin to ni gba ta gbogbo nkan ti sele ti baba gbogbo o je nkan to dun olopolopo ni odun kan ton ba se radio nsale gbe yin lodo radio ni kan to wa bi bridge sale gbe bi bridge le tv ati alamo laso yen ma ba won labegi lodo gbe nkan ton pe radio ma ma se ma joko me da ma ba da para kini kan de e ta joko ma yo mo won de ni akim wa sa baba en be akim gogo omo wura gogo o yi baba e ni bi kan to ni ko lo nko olohun ti la wa pe ko gbowo ko ya gbe moto si ko lo be si to ba pe ko dode bi baba yi ma pada de ko baba e mo baba e ti pada si odo ramotali alaja ramota o si wa laye o lagoba ibi area ti mo wi yi bere kini step bridge bi to ba les lati yalibona agoba gogo en mukala ede so ba laja ni bere an pe se sin role ọrẹ wọn kan wá látẹkọ tán pẹlẹ àríbi dó bàbá lóko mọnù wọn náwó tó kí n gbà yín ṣọlá o ọlá mọdà àti ìta ni alága àtàlàkọ ogun yóò ṣe rere fún ẹ o lábúlé wa rí wọn èdè wọn sẹẹtì ni wọn ọlọrun kó jọ mẹyẹ ká pàdé àgbàkọ ọrọ alájà ìlọ múra kò yàtọ tí wọn ní pé ẹfun máà tó lakíní mọ lórí tọgbà bẹẹ lọ yìí yẹn táǹpẹ lìí yé báyé mu ó máa wá bá ń bẹ a má jọ dápà a má jọ sọrọ a pẹlú wọn bẹrẹ ìdí èmi dìmọ dúró tí mo jókòó tí n bá dọdọ alájà ra mọta yìí ẹnu kọ ọtí kò kàn mí lẹrun rí ajá ìlọmọ wúrà ló yẹ kó kàn mí lẹrun ló jẹ kí n mọ tí àìlàjẹ àìlọmọ wúrà tí n bá dìbò ìjọ n bá ti páàkì first farm mi tó ti yẹ yín ọgbẹni wa dìbò akọrọ ti fún akọrọ ti fún àwọn èlé ni o máa mú òlé ni àtọwọn àtàríbidó àti iye ọmọ kan báyìí dọmínì ọlọpàá kan báyìí máa ń tẹlé káàkiri gbà sodi eyin o ma n tẹle kaka ajo ti ko mo ede o le taso ọrẹ mi nẹ tun wa de ọrẹ mi siraju din ni alowonle kan lẹtẹ n gba ladi gbẹ yi n gbọdọ ọdọ mi ro de si so eyin a ma jọ wa n bẹ gbọn n fẹra mọta èmi n fẹ sadi sadi eko eti ko wa laye o ọba gbọ ma bẹ ni o ẹnikan ba mama mulika o ṣẹlẹ o n pele taju mama n ta koko koko ti mama n ta yan o wa jọ kan sali yẹn o wà lẹgbẹ nbẹ nbàdìbẹ nkò ní bá njọ nbàbà láfta gbogbo gbànjọ máa tó jọkàn ṣá nbàdìbẹ nkò ṣá sálẹ ọdún ebi èmi ìyẹn ti ní fọs fàájì òfin gbé kiri èmi ò ní fọs tí mo fi ń gòdì mọtò máa fi gbé ngbà bọtì mo ní fẹsfà tó ti yé lọdún ọlọrun mukala èdè tó ń ta ogù o wà lẹgbọ lágọba mbẹ o wà jọkàn ṣá bí mọtò bí ọkùnrin ṣe wá fi mọtò tájì tí mo fi tó ń bá
ojo nsise koko o ngberi ago ka ayi olodun ko forun ko won na mo kon de won eni alaji madam ko ya kilo nse mo pe be ni pe gba to ran pe o nte apuruwa lojumo le ni na o ba teri moto da san rin titi alaja yin lo mo wa so be fun ma yen o ba ti de ba ko fi moto wa ma gbe omo bi yin lo wa gbe lo wa da le ko da tabi gbo na ba ku wa ti wa ja pada o ba ni moto ara rin titi na o jo yan se lo ko ma ejo keta jo e ori wa la ba di alaji ba ni o le joko nbi o le joko nbi laye mo ye tan alaji ni alaji ba no da ba jo kini o ba pe ko to ko nbi eni ko ji fo le ti ni bra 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 o be ta ma alaji on to wa be je bo ni mo je lati manu gada ni jo keta alaji nkan lo gba le o wa to sam kan alohun le se mi yen suraju alohun le alohun le adigbe te ngbo yi o se mi afeja lorun jo dede mi so ti lo npa ko to ma se bayi ako lodo ma ba wole wole gboda bi gboda miliki ile ki to nti ya no ka go awa ba antira mota bi ni alaja to ale gbe ti o wa le ile mi so yin alaji to mo en de njo en kan ti gbe to alaja alaji ni sha kan permanent ni yan ile mo wura se ton ba park moto won 1922 OGW 2244 kan ni an ba park sa le bayi mo ba park ti be ba ma jo ni ma joko ma gbe sha be awon ni permanent sha awon de ni permanent cup ti alaja ma fun loto gidi gbe an de ma joko alaja to re ti dagba ni o ah awon na mu omo omo gan tori son ogbon dondele iyan mama ise tori boku ba ti ma paro lo n de gbe ye keye o ti reja agba kesoro da gbe de gbeyan de nse jeje a to de tele re betere be ti ba laji ba ti de ma gba bi won ma wo lo ma wo so mo ma jade a ma wo so mo ma jade ro ade ye ade ye kan wa le mi pelu alo le njo an fa oro kan de le pe kini kan mo ri pe alo le ti yo toro ti ko n pe pa o tan mo ri po ti n pa e so e kan de ma gbo pe n pelu ranger wallahi ta lasma la lasin alaji lo ba pa roro ni mi nbe pe kin se ni ka se se ru ite se o di ni ko ni so nja lo ti sa so e kin ko yo te ma se ru ko be so e kin ko yan re meji ojo ni ma gba ti ko e jo be de ni lo wa fu akon ti mi jo keji ka parin alaka alaji la ba alaji le o tutu a se mi ma fe la be je san alaji mo di go kele won tan yan le won li toko mo di gu step baba wole gbe nku le yen yan gu step lo soke la ba wole le yen mo di gu kon le ma wo pa lo won mo do nbe pa lo won be yo be ni gogun ma ba won kan pe ta do wa le mi a wa ni gba mo ba tawa tawa ya wure mo ba kainde mo ba kainde nsale so ti yin ah mo ti ah alaji owo ko ma gbe ah se ko si o mu ni ah egbon ni mo wo ah e o le ba won da pon ni ere kun li badon o da pon fe lo badon kini kan ba ni o da o ko si wa la ni gbogbo yin mo ade ko pe mi ati alowo nle awa wo ah se mi le ya o ma yin ta o kainde ma daun ṣé mo ṣe ń ju alẹ́ olé fún un bẹ́ẹ̀ jọ wá ń jọ ẹni dídé ní bẹ́ẹ̀ ni tó di ẹyin ẹ wo dídé ọwọ́ yẹn gbé pẹ̀lú wa ìwà dáadáa tán nígbà nílẹ̀ tó fi wá ọ lọlé à méjì ìjà náà ọ̀sẹ̀ kó dìjà ọba àparí rẹ̀ kéèyàn nípẹ́ lọ́hún fún yàn líwà rere fún láyé ìwà mọ wúrà ọjọ́ rẹ́pọ̀dù rẹ́ bá gbọ́ mo lè máa gbọ́ ìṣẹ́fíwo kí máa gbọ́ kìnìún ṣẹ́rọ́ mọ wúrà lọ́dọ̀ tèmi wọ́n ṣe dùn mí mọ́ mo rí kan tí mo rí kan rẹ́pọ̀dù àyìnlọ́ mọ wúrà pátá lọ́wọ́ lọ́ mi pátá bí n bá so báyìí mara ti so bẹ́ẹ̀ ni mo wà mara sílẹ̀ àmọ́ gbọ́dọ̀ lórí o nójú tí mi ò mọ̀ lórí alaji o nójú títí kan òwe títí kan kíni kan de ń gbà mí pẹ̀lú ẹyin ọ̀rẹ́ mi jókòó yìí a máa jọ ń fà mọ́ra lẹ́rù ní fourth member rẹ́kọ̀dù ẹ̀ kò lè tẹ̀ láyè kẹ́ bá ṣọ́ ẹ̀rígbẹ́ ọtún bọ̀ ń tẹ̀ sí ọtún tẹ̀ ìlọmọwúrà sí ni ó tẹ̀tù bẹ́ẹ̀ borí gbogbo ọ̀pọ̀lọpọ̀ ní wà tá ń sìn adẹ̀ fẹ́ má gbọ́ ọmọ wúrà ni ẹ wo bí kan junction níbi kan níbi ẹyin tamaki ọ̀n ta fóònù yẹn ẹ lè kọjá bẹ́ẹ̀ jọ́ mẹ́ta ọmọ wúrà náà máa gbọ́ lemọ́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 lemọ
o ma jade lo di o merin o o ma kini kan dede bere so a ma pe ti gbogbo wa a ma be se gbo de kan ta mi na wa de ma jade ne bayi tegun reku o ma dun mo e olorun fun se e wo dede ton lu ngba ton lu agidi gbo ton lu kini kan don je o boye ba nkan to wa tamu deni e wa ro an ti to de lu ko jangan da ko di bayi to wa kini gbogbo te de se e wo de an de gbo si a pe kan TikTok kan kini kan yede yede nkan to je pataki won mo ko fi ti se won kan ma me se kan ma wi ni mo ra won ma be se ko ma ko ndi e ku bi la ba se lo ba ye ba tesi le ka tesi a la ja ni omura olon ko bi o ko ba foriji ko lon ko ba forun ke a la pala to wa ni won na re ni kan la ni won na re ajape mo wa ni odo muli kan lodo ya yi njo kan mo lo moto pon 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 gba yen mo ra moto la po meji salake mo wa lodo muli mo wa lodo o la so ge ni mota ni ta ita ajokun ya lo se faji mo mu ti nbe pelu ara to wa nbe ajo se faji pe pe de ba japa se de ni ajape ni ah o mo gbodo koye alaja ni lomo wura bo ba je pe ede ko aye titun ala ni won pe ka korin fun ara on fun e so bayi fun mi se nbe jo afa to nbe fe to ma ti mu kala sarumi o de ti ku olongo fun ke orin pe oga ni ayin lomo wura o bo ba je aye to nde awon eyan meyan to nda si arin oro won pelu e abi koye lo toto be lo sirisi e won elere mi to tuku loji ta tun wo de ri mo ye chinu e de o ne de so o ne ni tolorun ba yan o no re ma se ka ye ma lo rira ka jo ma se po e wa gba aja la ni baba won be ohun tin ise orin lo je ko ngba de orin ngba to ngi se sare wa sare wa ma sare pada to ti ye ni pa tegun loku la be ta le leni olodun ko jo ko baba gbowo eyan mi kan ore mi ni eyan mi ni ke mu yara mo ni olodun ko ba gbo esoke olodun ko fun ne se boje fa la jo to ro jijina la jina jade ri ma gba kaye to mo Outla Bitter Tea ẹkun akikanju ti n wọ̀ya ìjà pẹ̀lú àwọn àìsàn bíi kíndìnrín èyí tó ní stone nínú kidney stone yóò mẹ́ẹ̀tì rẹ̀ tẹ́ẹ̀sì ìyàmọ́ ìgbẹ́ dànù òun kan náà sì tún ní o ló ń ṣiṣẹ́ fún liver àìsàn jẹ̀dọ̀jẹ̀dọ̀ a tún máa ṣiṣẹ́ fún hàtì ìyẹn ìṣòro àìlèmí sókè sódò dáadáa tó tún ṣiṣẹ́ fún ìfúnpá gíga high blood pressure bákan náà gbogbo ẹ̀yìn tẹ́ ẹ bá ní ìṣòro ìsétọ̀ tá a mọ̀ sí prostate cancer gbogbo àwọn àìsàn tá a là kalẹ̀ yìí pátápátá ni yóò wo gbogbo àìsàn gbogbo ẹ̀yìn tẹ́ wà ní magic star láti rí egbògi now outla bitter tea rà ẹ kàn sí wọn ní number 45 Middleton Garden magic star M241AB tàbí kẹ́ ẹ pè sórí àwọn nọ́mbà tó wà lójú ìwòran yín yìí àti nigerians number yìí pẹ̀lú egbògi la outla bitter tea ewé àtẹgbògbọ́n bẹ́lẹ́ wọ́n fi ṣe àgbékalẹ̀ rẹ̀ pẹ̀lúra lónìí kò jẹ́rìí sí ìmọ̀ ìjìnlẹ̀ tiwantiwa. ó dáhùn lọ́wọ́ àkú gbọ̀ngbọ̀n gbọ́ngbọ̀n alájílé baba amúkálà sàrùmí ní gbẹ̀yìn níwájú ṣọ́ọ̀ṣì gbẹ̀yìn ilé ẹ̀ wà níbi iwájú níbi mọ́kàn máa ṣe àtọ́ ta mọ́tò wájú nàwárùdín bẹ́ẹ̀ mú am ojíjì mọ́kàn gbọ̀ngbọ̀n pé nǹkan máa ṣẹlẹ̀ àárín abẹ́òkúta kí ló ṣẹlẹ̀ ẹni kan bá ti láago mọ ìlà ọmọ wúrà lórí o wọn pé kíní kan gbé lọ tọ́sítú wọn pé kíní kan látàgọ́ ọ̀ka o ọpọ́n ọjọ́ ń fọ̀rọ̀ kíní kan dìde mo fẹ́ pé mi ò gbọ́délẹ̀ ọmọ mi tí mo fi mọ́tò pickup tí mo ní múra kò méjì gbà lọ́dọ̀ alájọ́ ọba dínà mẹ́kánìkì ìsàlẹ̀ akẹ́ mẹ́yìn kún ọ̀fẹ́ ìmìnira ń bá bọ̀ ọ̀nà sí ti ọ̀nà àtàtàn ìwọlé ọ̀nà lọ́sọ̀rọ̀ epa ìtọ́ni alájí ti kú o alájí ma ti kú o àyìnlá ti kú o ooo kíní kan mo nu oku kẹ ọ dẹrọ gbọngàn kan ta sí alẹ sùn wọn lè ṣe rárá ìbẹ̀rẹ̀ àti gbọ́njọ kan kọ pé à ó bá gbé bọ̀ ìkú ni kán bá gbé bọ̀ lọ́dọ̀ ṣé ó yí sí kán bá gbé bọ̀ mọ̀lá amẹ́ríkà ẹ kán bá gbé bọ̀ london pátápátá ni ẹ̀bára egun ṣe ìdáṣọ borí o pátápátá wọn bá ti bàjẹ́ kí la fẹ́ ṣe sí ti bàjẹ́ nìyẹn ti bàjẹ́ torí ó wà wà lára ojú bá alájà ìlọmọ́ra ṣe kúrò ládùjọ́ ìdẹ̀dẹ̀ dé ní àdẹ tí ìṣèlú ṣe jọ àìrí ṣe jọ ọlọ́nkọ́ bá fọ̀rùn kẹwọn ọ̀gá ni wọn o bàbá dáadáa dẹ̀ ni wọn dáadáa ni wọn. ìkan ṣojú mi dédé àsìkò ẹ kò tí sìkà ló fi wòlí pé kí ni ṣíyá onípákòrè wà lọ́dún yìí mo wí yìí o alájí láti alájí láti oúnjẹ tó ń ṣe mẹkáníìkì ó pò ń ṣe kò mọ jáde mo lọ bẹ níbi tí wọn ń pè abakan wọn ń pè abakan ní baba fowó sédò nítorí odò bẹẹ láti láwọ gbà yà àti baba ilé lọńdọ gbà yẹn èèyàn fọparun ṣe kọ máa jẹ ọjọ èrò pẹrẹpẹtẹ mo pẹ dé àwọn dágìnì dá àwọn kinní kan yèrè bóyá alájí fẹlẹ ọṣẹrẹ níbi kan bóyá kinní kan bóyá ọ̀nà méjì náà gbére sí tó náà kàn wá máa ń fún wa bẹni pé ó dà pé bí alájí bá bẹ lọ kàn wá fẹ fún alájí la ìbéèrè bá ń dùn wọn wọ́n ṣe ìyẹ̀kọ́ wálẹ̀ ni ẹ̀ bá gbéra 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 gbá gidi kan léde wọ́n ti kó níṣẹ́ bọ́ máa pẹ́ dẹ́ báyìí àti wàhálà jìtì fún netex kí ó ti lọ
alaji ti lo ti mo da lati ni ba lati mo wi nsin ore ti ko mechanic o se n to no je n to mo gba yan o n se lona di yoyo an po na to je lona di yoyo itori legbe yin laarin ati da sa ni gbe mo grammar school yan ama ya lo sa re gede gede ni ile baba ni ile di ati to se ni bo suti ati to se ni ibe ni lodun elo ni mo gbere won to na meta mo tun woli ile baba ile mboyeri lodi keji ile public ni bi after kan ko to di pe record wa ti sa pon jari je ko mo kawe lowo ni won ma tele mi fun so atun lo won eniyan en se ko mo njo de den o tona bi meta merin pelu gbadun den ni ko e to pelu gbadun ni o dede adiri iru dudu won den se yi o le fe gbon amọ ile amura bo ba gbon amọ ayin la mo wura bayi bo n se npon lo waju leyin toro mo gbon wa o mu la ka ibo ni leyin oke jari tu naira oju kani meji o fi pa laya ti jo ibi eri o e kigbe wa lo ori ko ni faun ejo ki dungbin otutu ki mega lale odo ibi eri o e kigbe wa lo eni ro bi simi abi aba ni ya yin ni won ma gigbe oyin o je baro ajani wa dede gba rele na dede gba record ni jade won be si interview to wo sokun ni polo eyin jacket pampampan bere tin bere ko ni mo fa be lo je bayi ninu ra padu e ri ko je bayi emi won ji mi gbe eh ya ba wo record en se to wo ewo yin to bi lo to lo le bayi ninu e to fi o je bayi laya o yo ko ji mi gbe ke eni ro bi si seri adua temi lati gba ni pe mo so kini kon be ko mi ni o pe ni olodun ba yan re ma se e lo olodun ba ye ti yan to ba n se yan ni ko ye ke ofise re sere tori gbe debi na ile ibirin pa se ta na se de ni ori mo ke mo chin tete waju de ni lerun e ngo ti won ba n se ko tumo ma mura si ni ngo ba ya olodun to olodun re gbadu e da o so eyin olodun na asuju wa gbadu wa ni olore elere mi le ni bawo e pa olodun ma pa afiko e to ni e ta ni popo pe elere mi le na oru le ni so eyin eni kan le ni mo foruko bo lasiri so eyin bọlọrun se kẹtọ bọlọrun se kẹtọ leni to ba je kuru ọrun ba di star kankan be de de ma gburo won ni mo a fujiro nko o to na fujiro nko nigba ki ba saja ani keran mu mu emi nife si yato sele sele nife si o ti yato to ra boti olomi ba so luju boje yawo re so luju e ma fe se a fe se si labe ki e ka pe lagbaja oni adele ma gbe won ra de n gbo ruko won ra de n gbo re ju na de ki ni ba gbe de kale kale mu fa di de no ni se ti kale ba se ko tara mo ni ti mo de le so ti mo ro ko tun be sumo die o ni omo ekiso ma be okuta nbi so ti ye pe ko tuko nje ko tu be jo die o ni omo aruna sola yi misliu so ti ye awon eyan wa e den gbe laruge lojojumo iyan e ke mu yara mo ni but olodun lo ma gbe on de be so if you allow je number 1 omo ti wa niyan omo ti wa bọlọ je nse kan ni o e gba na re o na tun tin de o ewe re re eyan olodun ko ni jale lowo aye ko de dan kan re o n fọpọlọ kọrin e kan se pe ka ma wi otowo to ka ma mọ ni bori gbe ti bere bu ke pari si ọmọ dada ni ọlọrun fun se ju ọlọrun fun se gan mọ rin kọgan e fun wa se fi ka bo ifa o kayode o oorun mi la agbe o o mama ni dola re dola fa o e ifa o kayode o orun mi la agbe o o mama ni dola re yi lola fa o ti fi orisi ni o tun se lodun kan bayi yo a si le si la lowo le nbi bayi ladigbe de ladigbe ti wa nu gbongba ti pari ntona ko jangba ni ti pari da di mo moto de lo mo boyi o ni inu ere eyan ewo taye kein owo ko ma gbe won nawo fun se fi wa lawo yen ti pe life no won yen ti bi ti mo so record ni be o di si lo wa lo ta ti na le na lo ti to no kiki ti bi bi apa lo ni won ta wo la so oge o de ni alaja mekun ti wa n jaye o di meji bolumole so ye na tun to ti to tun loru tan ni bebe de ni eun alaja iyawa to wa leyin wa nbi nsin alaja nu mota ni ramota laye aduniade toru ni aro ti record emi ayin la ko ramota laye aduniade alasi olot alisi olotini o so die ina na ni so die yawo ina ni but alaja ti mo daruko yi ma alaja ni oko ni mota laye ati san
tẹgbọnrin kun wọn ní àwọn olókìkì lábẹ òkúta nígbà tó ti wòsílà ọmọbìnrin náà tó wà ní jaja ń gbà yẹn mélòó àti ẹfẹ dárúkọ ń gbà yẹn àwọn ọmọkọ abẹ́kúta tiẹ̀ máa rí kábíkà ní àwọn ọmọkọ lè máa rí báyìí ọpẹlọpọ lọhùn tó fún wa ní kápítà ọpẹlọpọ lọhùn tó yẹ kí kápítà tẹ wá lọwọ gbogbo iṣẹ ẹnìkan tó dúpẹ lọwọ àbọ ọbásanjọ ọgá ni wọn wọn gbà kó ṣe wọlé tó yí pé dé ní tó yẹyìn òun ló yẹ kí lùdú ọmọ lọhùn bóyá ní ìsìn bóyá ń dá sí tani mọ̀ pé àlewà dé bagídé mi igbóríko bí láti yí láti sálẹ̀ gbé yìí ládé bí skuta ń wòran bọ́ọ̀lù yín gbà st louis kan náà ṣe pé tán bẹ́ẹ̀ dédé bíbá yìí igbóná ra bi dún yélo ni morale bi 1000 82 ni morale bi mo ṣe pantheon 83 1000 mi lè bá ló ń rí ra tirẹ̀ 3000 àfọn 15 wulẹ̀ 1005 okú 15 àná àfọn lóṣù mẹ́ta sọ̀rọ̀ bí gbà mí lè ra lànà bíbá yìí ọ̀nà èèyàn bá wọlé ẹ̀ máa tọ́ ọmọ ṣẹ́ àti bọ̀dà ṣọwọ́ náà yà sáré ta fún wa tó wà nsàlẹ̀ gbé níbi àná yunifásitì orí ta fún àgbà yẹn. orúkọ mi tí mò ń sọ̀rọ̀ yìí ni alhaji chief hasan ọwọ́ kò máa gbẹ adébóyè tí mo jẹ́ ẹkẹrin gbogbo ìlú gbẹ̀yìn tí mo jẹ́ ààrẹ mọ́ṣáláṣí onírèké adigbẹ alówólé ibi tá a jókòó sí yìí tí mo tún jẹ́ baálé wọn léni léni baálé gbogbo adigbẹ alówólé onírèké léni léni adigbẹ fọ́ lọ́hùn gẹgẹ bíi tún ajẹ balógun kámítà gbogbo ẹ ìgbà pátápátá ni o ìṣàbẹ̀kúta o pátápátá balógun kámítà gbogbo ẹ ìgbà pátápátá iṣẹ mi àwọn ènìyàn iṣẹ mi tí mo kọ́ láàárọ̀ gbàrà tó jẹ́ iṣẹ́ márùn oníṣẹ́ gbẹ́nàgbẹ́ni tó ń pè ní fọ́nísọ́ kámítà bíi dínà fọ́nísọ́ bẹ́ẹ̀ dédé tẹ́wé yẹn iṣẹ́ àfikún iṣẹ́ dédé nìyẹn nísinsìnyí n bá gbàṣẹ ilẹ̀kùn ni mò ń ta ń bẹ̀ wọn fáin fáin dọ̀dẹ ni ilẹ̀kùn tó ṣe é rí tó bójú mu ni pẹ̀lú wọn fírèmù ẹ̀ tó tún bójú mu tó ṣe é rí nǹkan tí mò ń ta ń bẹ̀ dé nìyẹn bí mo sì bẹ ẹjọ́ mẹ́ta wọn wà ń bẹ̀ mọ́ bá fẹ́ bá tọ́ bá bí kí n dín lówó à ń pè lórí fóònù bẹ́ẹ̀ àwọ̀ fóònù mi ṣọ́ọ̀bù mi wà lọ́wọ́ ọ̀tún yẹn tọ́kùn lè green tọ́ba ti wà abílé tuntun ìròyìn ayọ̀ rèé fún gbogbo ẹni tó wà ní london àtàgbègbè ẹ̀. arahim afro caribbean cash and carry import and export of african foods also help to pay school fee in uk for nigeria with money transfer to uk and back to nigeria. arahim afro caribbean cash and carry wà ní rayam excess rm139ys up minister road south rayam london. gbogbo èyí tẹ wà ní london pátá ó yá ẹni ṣó lọ́dọ̀ arahim afro caribbean cash and carry ibẹ̀ gangan ni ìfọkànbalẹ̀ wà. bíta ti ẹkùn akíkanjú tí ń wọ̀yà ìjà pẹ̀lú àwọn àìsàn bíi kíndìnrín èyí tó ní stone nínú kidney stone yóò bẹ́ẹ̀ tirẹ̀ tẹ́ẹ̀sì ìyámọ́ ìgbẹ́ dànù òun kan náà sì tún ní o ló ń ṣiṣẹ́ fún liver àìsàn jẹ̀dọ̀jẹ̀dọ̀ a tún máa ṣiṣẹ́ fún háàtì ìyẹn ìṣòro àìlèmí sókè sódò dáadáa tó tún ṣiṣẹ́ fún ìfúnpá gíga high blood pressure bákan náà gbogbo ẹ̀yìn tẹ́ ẹ bá ní ìṣòro ìsétọ̀ tá a mọ̀ sí prostate cancer gbogbo àwọn àìsàn tá a là kalẹ̀ yìí pátápátá ni yóò wo gbogbo àìsàn gbogbo ẹ̀yìn tẹ́ ẹ wà ní magic star láti rí egbògi aula bita ti ra ẹ kàn sí wọn ní number 45 middleton garden manchester m24 1ab tàbí kẹ́ ẹ pè sórí àwọn nọmba tó wà lójú ìwòran yín yìí àti nigerians nọmba yìí pẹ̀lú egbògi aula bita ti ewé àtẹgbògbọ́n bẹ́lẹ́ wọ́n fi ṣe àgbékalẹ̀ rẹ̀ pèlúra lónìí kò jẹ́ yìí sí ìmọ̀ ìjìnlẹ̀ tiwantiwa.